gbádùn. Mo ń béèrè sọ̀rọ̀ bá ń rádìyẹ adìyẹ kan ṣoṣo tí mo ní. Ẹ dákun irú adìyẹ wo ládìyẹ yín náà? Adìyẹ funfun. Adìyẹ funfun. Funfun. Orúkọ wo lẹ sọ? Tó mọ adìyẹ lórúkọ ní gé tó bá bá ń rí kó sọ fún mọ́dà mi láàmú. Wọ́n sọ adìyẹ lórúkọ bó jẹ́ ìyẹn ni. Ẹ wo bí o lè fún yín lámọ̀ ọkọ o. Ẹ tẹ̀lé mi lọ. Bá mi gbádìyẹ kan wọlé lánàá. Adìyẹ kankan ní. Ó yá bẹ̀ gbàgbé. Bá mi. Ẹ ká lọ. Bá mi lọ gbé. Bá mi ni. Bá rẹ ni. Àwọn ni. Ẹ̀wọ́ tó Gbàgbé. ẹ́ Ẹgbẹ́ wọn náà ilẹ̀ jí mi ládìẹ gbé. adìẹ. Adìẹ olùsí ìjọba ẹ̀yin kí ni ṣe yín? Adìẹ. Ẹ lọ́kọ̀ wọlé bá gbẹ́jọ́. Adìẹ ni. Adìẹ ni. Gbàgbé ọmọ ní bẹ́ẹ̀bì. Ọmọ kọ́ mi tẹ́yìn. Èyí ló tẹ́yìn. Sábì ló sàǹtì ìdé èmi mo gbé yín ládìẹ. Sáà sọ fún yín pé mo gbé yín ládìẹ. Gbé ṣe bọ́ ní bàbá rẹ ló gbé ládìẹ ni. Gírí. Gbàgbé ẹ wọlé lẹ bá gbé ládìẹ. Ẹ bá gbádìẹ. Adìẹ lélẹ́yìí. Ọmọ ní bẹ́ẹ̀bẹ̀ bá gbé adìẹ mi. Tẹ́rẹ́ lọ jẹ́ tẹ́rẹ́ lọ. Gírí. Ìwọ ni wọ́n sọ fún àǹtí Àríkẹ́ pé mi lè ní gbádìẹ. Tẹ́ bá jọ gbé ni. Àbí wọ́n kọ́ lọ jí gbé. Wọ́n kọ́ lọ jí. Adìẹ tó wà nínú. Gbàgbé. Why are you running?